والمسلمين والمسلمات أخوكم في الله أنا حياة من آيات الله AbdulWasiu Akonda Olohun Lasoju Wan Ohikum Fitahiyat Islamiyya Assalamu Alaikum Warahmatullahi Wabarakatuhu A'udhu Billahi Minash Shaitanir Rajeem بسم الله الرحمن الرحيم إنما المؤمنين الأخوة فأصلحوا بين أخويكم لعلكم ترحمون يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم عسى أن يكونوا خيرا منهم ولا تلمزوا أنفسكم ولا تنبسوا بالألقاب ولا نساء من نساء عسى أن يكون خيرا منهن ولا تلمزوا أنفسكم ولا تنبسوا بالألقاب بإحسان اسم الفسوق بعد الإيمان ومن لم يتوب فأولئك هم الظالمون بئس الاسم الفسوق بعد الإيمان ومن لم يتوب فأولئك هم الظالمون يا اجتنبوا كثيرا من الظن إن بعد ظن إسما ولا تجسسوا ولا يغضب بعضكم بعدا أن يحب أحدكم أن يقول الله من أخي خماتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتخارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير صدق الله مولانا وبلغ رسوله الكريم ونحن على ذلك من الشاهد محمد محمد رسول الله محمد محمد أشرف الأعراب والأعجم محمد خير مشي على قدم محمد رسول الله رسول الله محمد أكيم في الأدل سوسر فيه محمد مجد إنا بولي
Amarawa, Sayyida Fatimah di Jafari, Arawani, Manso Allah Mokejire, Arawani, Aya Basko Monki, Arawani, Kene Jek Babi Babami Toyobo, Arawani, Babami Aremu Aladeo, Arawani, Haji Wasiu Lasoju, Arawani, Opman Babami Olaema, Arawani, Kumora Iyala Ya Fatimah, Arawani, Lojo Ye Komanda Emi Lakoko, Arawani, Ema Wabami Sowi Pe, Ema Farawi, Kose Farawi, Sheikh Sannu Sheu Akonda Olohun Ewibe Ema Farawi Ema Farawi Kose Farawi Istijaba Sheikh Sannu Sheu Akonda Olohun Ema Farawi Kose Farawi Avasadala Oh Me Koyo Ema Farawi Kose Farawi Aya Sheikh Sannu Sheu Akonda Olohun Manso Allah Ema Farawi Ito fi mu manso na wa teje Ita ti pari Sheikh Sannu Sheu Akonda Olohun Commander Ali Adabi Ogo Ilu Pelu Devi Tiodani Tabi Tabi Akoni Toni Ladabi Mako Yilou Tiobi Tiodan Seni Tolebi Boshere Bo Saida Koma Ego Taleni Tolebi Oro Babami Sannu Sheu Ni Mumu Wa Ema Farawi Eba Wibe Kose Farawi Sannu Sheu Akonda Olohun Sheu Sadala Ati La Eda O Kima Isa Agbe Agaga Olohun Longbe Niga Ipa Eda Kaoka Kapa Kapa Ye Tipa Eda Kaoleka Eleni Ateka Loso Baba Daye Fe Oka Ota E Wambinu Wade Umbe Deika Wanojo Eka Wambe Baja Eka Baba Kasa Agbe Jema Wo Abi Kini Tambaka Aja Kubula Kila Balo Mabo Tavinbe Baja Eka Baba O Ipi Aise Mane Opala Oka Wafiti Wasile Wade Umbojo Eka Abama Longbe Yoro Oh Daju Emo Wadeka Even Oro Nu Eda Oburu Yejoka Woh Kose Tolonde Komenda Timpare Oka Dabobo Sannu Sheu Atene To Baba Wasami Ipa Otaka Omeni Kagobo Wa Ema Farawi Iwana Wibe Kose Farawi Boba Fere Sheu Sannu Sheu Akonda Olohun Eni te ba n gbadu Olohun goke Olohun pe Allahu Akbar Allahu Akbar eh kan sara fun Olohun daada Allahu Akbar Moki Baba wa Imam Gambari atagbegbe e Adam Allahu hayatu abisa Allahu e ba si se ule me tan foga sheu odi meni sheu odi meji شيء والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم أمي وقامي ألون جوك مدادا آمين آمين ما فبرونا جوك قامي آمين وفاسروا أكبر مكيوان أكيوان أروا سيوا مكي أكيوان أجانا سيوا نقامبري مكي مكي فاربنا مواكا وإمام إمام Ubanda waki to ni karakara biya wayi. Wa ubanda waki to ni
ti se fun turi Olohun Sheu odi meri Sheu odi meji Sheu wallahu yasmuka min an-nas la ta'afu darakan wala takhsha wala hawla wala quwwata illa billah Allah jeni won ogun dada amen Allah gwa wa disango o ke wona akiwon Allah jeni ti won ogun amen Imam wa ni so keke mo bandawa ki mokiwon Khalifa wa Tamim Allah jeni won ogun dada amen Imam wa bi salati Allah jeni won ogun dada akiwon apa wa ni masa Allah jeni won ogun dada amen baba wa gba baba nsoro tuni the chief mukaddam of Kwara state Baba wa damboro nu ba gbolo tu bi dada Allahu akbar Allah je mi wo gbo dada Amin Mo wa ku baba ile ri Olohun Lona bi to lo gbe wa gba Allah ni je ko yi mo kia kia Alaji wa baba wa re mo aladi owo mo ki yi gugo agbalagba dada ni Olohun ni bagba yin je o Amin oro yo si ni da ruwaju Olohun Amin Alaji AbdulWasiu Ayede to yo o sati gbogbo awon ni buji bo o so be lekan Olohun gba duaju bayi lo amen e ba sabe fun tori Olohun amen mo wa tara ti won ki gbogbo ni fuji to wa nbi e ri kini istijaba o ma mi let me na di ba wa me balugun abi olufima o fi dari awon ni dada guada abun balu ni o n balu ni okay awon kun ni dada guada All right. Omo Olope Alhaja Laro. Masha Allah. Aha. Olohun salukan albaraka fun gbogbo yin. Amen. Bo ti venu bere matule kan yen. O ti dase lodo Olohun. Ohun lo mona to gbagbe wa. Masha. Ti wa ri ka wo bo ko ti ri be. Tori pe ibi ta se wa ri. Allah. Ibi ti fe ba ti wa, ase wa nbe. Masha Allah. Masha Allah. Ife lo ku ajo nbi. Be. Koda won tin bara won ja tele. Libi bayi, won ti bere si fere ara won. Inshallah pelu godan loju gbogbo yi won o se ni ti o se gba won lowo mi beni to won si gbala fojo se ti o be ri ga o se na mi lomo inshallah omo mi ni gbogbo yi imam wa gba mam baba wa masalas baba wa ibrahim zurkanin gambari ayyankori of nigeria patun je mi sana gba fun baba muhammad ayyankori branch atamallahu hayata oro yo ni da won ju olohun amin Eyi ya ri te ka mo won ijo Alhaja dari mu kin aya di ni Alhaja wale kiri ya Aisha o kin yin gugo kile pe ola skina ore ore oluwa aha mo ki wona gugo o wa gube mi na o be mi Alhaja wa dame goro mo ki gugo ko biri o ta ko be mi Alhaja wa Khadija aweru aweru Maminu Allah wa salukan albaraka gbogbo yin Amen Awon tin dari eto mi Awon microphone to ja fi wa si lo Beeni Afa wa arike Onagun o ma ya tu gbogbo yin Olorun le ku dada yin si Allah wa salukan albaraka yin si je bayi lo Amen e je kule to Olorun Masha Afa wa mi salati mu ke o gugo Masha Allah Mujahid Allah wa salukan gba dua Amen mo ki awon governor to wa nbi Governor to a B, the elected governor, at the ex governor. Beni. Oh my God, Allah will forgive my mother. Amen. Allah will come with that. Amen. Eri, you go to your room. Tell me. Tell me, Allah. Inshallah. Ẹni kan sun ni sọkẹlẹ dọ tun yọ marun. Ta lo n tọ? Mẹ́ni huwa. Ẹni tí ó marun káàkiri ayé tí ò ní lóhun rí la. Òun dorúkọ nu. Kai, subhanallah. Àwọn èèyàn báyìí pé ọba lóhun rí la táyọ̀ máa pé ọmọ fàlùbáríkà rẹ̀ bẹ̀ lọ́hùn bí mi jíní tí wọ́n tán lónìí ó náà gbàgbé yọ̀ tán. Insha Allah. Àmọ́ ká tó bẹ̀rẹ̀ wá sí. Ká tó bẹ̀rẹ̀ wá sí. Mo fẹ́ kẹ́ni kó fira rẹ̀ hán yà yín. Ta ló ń tọ̀ ọ́n? Ọmọ àlè tó wà mí. Kò sí. Kọ̀nà ó képe lè máa bá àwọn ọmọ àlè òun bẹ́ẹ̀. Kò ní lè jáde báyìí ojú àgbo la ọ̀rọ̀ tí ọmọ sọ táyọ̀ dàmọ́ àgbẹ̀sẹ̀ rí lónìí. Láti ọlọ́run báàmì ìkápá abẹ́rẹ́ sọ̀rọ̀ lára rẹ̀ ọlọ́run sì tilẹ̀kùn máa ń kan náà. Yóò tilẹ̀kùn máa ṣàlá. Tí a mọ̀ ní sọ́nkẹ́ tántálá mo lọ́wọ́ rí. Tántálá. Ó tẹ̀ ní lọ. Ọlọ́run bá gbàdúrà rẹ̀. Ami. Ami. Màmá wa mẹ́tò sí ìyá tí AbdulRazak jáde látara wọn.
arugo mi ni won aburo mi la burasgo omo wa ni omo ya to bi mi nu Olohun ni se ba je si mo bana amen amen ejide ni kila gbogbo je elekan mansuala ajimate AbdulWasiu Akonda Olohun gba to ke quran le ke monuka kori tolpo tv quran me la bi male e fe ri ara gbe ma ku saksan ka tan la bi male kan a fe nje ba mo ti mo to ke ati wo to ke luku beni Olohun wa fi to daru yin re awon mi ti o daru yin re iyanu Olohun ti be la re won gbagbe e awon lo da kan ka kin kan omo na ba leri omo won tin soro e wa bo ti wa fi hal quran se ri kilo ko ti o le ha mo o pari kilo to quran mo eye mi e o condition ti yan wa to fi hal quran se ri e wa soro ko omo number oro number wa ri number long long era kun jama eyan wa ni condition to wa yi ti ori nkan kan o gbel quran sagbari Allah ni fasa ta fi ke o tun wa ma ki ke si quran ja ku ni nke alhamdulillah okay bi hukmi tajweed ida jo tajweed be me to han daada ko tese kan bo kan ayakum Allah ko tese bo ra won dara sayo ma yari kini abi ila kfada lak son oga ina ti rile na ri ogbo ile ma fari eni so ti so ru mo sha Allah e ma fari daada mo so fo na e ma fa ti o ma ta wa lu su kala ile te kan gbe ki Allahu ma ila barka e da ole egbon de ko bi o wa wa do mi ya aye ko ni baba isu sibe o bo sibe o ole egbon da ma fa kai kilo de ya ikun be joko be o ba ti se ti o ya ikun be joko sibe o ba mi ni o joko joko da ko be nje na se mana kai ero joko ti o kina to bi joko kira yi e ba o e sala ba sira yi pada joko itu bo ba mi ohun to be kokoko ro se bi lenu wonu to be akirama ko mo le keri olohun je rin yin pe ogun kan olohun meta ni yep we have destiny okay and we have coincidence and the time mashallah destiny coincidence and what and the time ayakumullah al qadaru was sababu wal waqtu aina be mo ti fe nu ta lo ndi gbon mi wa ju ko me gara be akramakum al karim jo gura da akirai to ga ole egbon ko ki to le egbon ki ole egbon ogbo wa era ku jama abaye ba ti baye ni Allahu akbar ayo se lo tan ayo se lo go elo se ku ni be ni abaye be a si faye le be o si ri gangan no baba njo ba ri lo de ni kaluko se ti en be yoko nbe ni ogun ta ba se leyin tan ni oda won ko tan lori kaluku won ko tan lori kaluku ma sha Allah al yawm aza yawm tarikh ojo eni ojo tan ni ma sha Allah kaluko lo ko le alugolo kole ojo tun loju ni akramakum al today is 27 december 2017 ojo kan ti o se gbagbe nu ojo ni awon loyibo n try to make the difference to make you different naam try to make the difference and to make you different ayakumullah akramakum al karim I am very sorry to speak in English. No problem, sir. My qualification is primary certificate. Karuma LSMB. My prof. SEBO. Prof. Mbaye Soro Wala Wobebu. Dr. Commander. But now, Uguwala Tugidele. We need to fear one day. Which day?
the day of judgment and the day of the uncountability. Akramakum al karim ayakum Allah. Allah o gwa latoke dele latoke dele idin se yin se nanu o a se nanu e batima lo aye nanu beni eyin jo kini keji ti o pin meji tele to je yo kan to je yo kan ole gban o wa darin meji te ko o wa wo bi kan lo mo ni kadara nbe beni sababi nbe sababi nbe asiko si nbe time nbe beni mete ta ta fi lo aye nu ayakum Allah akramakum al karim mbo abe Naam. Awon ilu ida. Won benbe won Olo. Awon afa wa oni raburu ele afa awa. Oni jiya. Awa na ti won ko ka ma ma ni na. Do se won ni gbini gbini. Ka gbiyan soju ona Muhammadu. Ara wa lorun ju ka kin lu kaja. Be won re jawo le se be ewo. Allahu Akbar. Batori tele mi kan wa tele o behun re jawo le se dara ko ni babunda jawo le ko le duya wa mani jawo le ala ko mi ala o lo se wa ni bini bini abi an so ju ana muhammadu ara ala ju ga bi lu gbe na eni ba so wi pe ti ke u ti je ajabu opo nu la Bismillahir Rahmanir Rahim. Kul huwa Allahu Ahad. Allahu Samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan Ahad. Amin. Olorun ma sa ja so daada. Amin. Olorun ko se apele pele. Amin. Ma ja subu Olorun. Amin. Olorun Niose. Akole wa si wa ni niro leyi. Olorun Niose. Olorun Niose. Olorun Niose. Olorun Niose. Amen. Won da yin lohun won ni now. Up man, up man. Tala niyose u. Tala niyose leri kowa. Alek man. Onda ilo. Oba me test le u. Oba dango wafwe. Akira makombo mo. Kilo kawai. Eh? Ajita ajuti. Ajita ajuti. Alam test le u. Be. Allah test one out. Oma dan wo wa fun wo na. Bo le tin fail lodo Olorun bayi. Bo le tin fail bayi. Abrasaki commander, Allah test re wo. Allah test re wo. Bo lo tin fail lodo Olorun. Bo lo tin jabo bayi. Akramakum al karim. Hakika ati Fatima Sayyida. Allah test yin na wo. Allah test yin na wo. Bo le tin fail. Ajimate. Onda yin lohun. Allah test one out. Bo le tin fail. Bo le tin fail. Lọ́dọ̀ Ọlọ́run. Masha Allah. Tawafu ni senu. Tawafu ni senu baba o si da ka se. E wa gba f'Ọlọ́run e gba f'Ọlọ́run t'Ọlọ́run ni ose. T'Ọlọ́run ni ose leri iko wa. Allah. Idajọ t'Ọlọ́run ba da lori iko wa na ni ose. Ejire. O ni now. Mazu Allah. Mazu Allah. Ọlọ́run test eyin na wo. O test eyin na wo. O ko be ti fail lọ́dọ̀ Ọlọ́run. Allah. Be ti wa dun na ni keji kule pada. E joko pada baun e ma wa gbọn ta n wi.
ke kan foto let me ma ni se wa si lo ke kan foto tin ba tin se wa si lowo e wo let me na o ye ko mo fari o du bi o san mo la n to se won fa iri re ko mo tan emi wa re ri si jaba Olohun Niose erakun e wo Alhaji wa AbdulWasiu Akonda Toyobo Toyobo ati Alhaji wa Remo Aladu gba won kori e wo ri won bo ti da e wo bo ti da gba won kori le ke won mo mi flashback erakun jama igba to ngwi un apari ke wa se wa se are ni kan po la ilaha illallah nigba na Olohun anji ya lowo ni o de jafi ina ku e jafi le ina ku o ka mo mara won ko ya pada ja na Abdullahi mo Bolaji omo mi odilu lu foto yobo ta bo yin ma se alawe ekun alawe ekun emi n be lodo mo kaile jaya la ilaha illallah nigba na Olohun ati amuda mi saya to to ri Olohun ni duma amada wo temi ri ni pe gbogbo olorin tin ba nbe pelu e ni an ba ti ni mo se ma ene gbohun na mo o wole nu ene gbohun na mo o ta ja tan ta nu yi ti mo kokan lade wu lara mi lo ni bi fi binu ma mo ku lo da won awon olorin fuji ta ku nbe tan obo si yin bas to to ri Olohun lati be dinu la haki mi agbe dinu la haki la wa imi ati afa li yu gadanga Allahu akbar rahimahullah Allah masake amin imi afa wa ibrahim godofu takwe ni asbunallah ati afa wa shehu me masa Allah ko ke amin lati afi wa sini yumbas akramakumullah afa wa bunyamin oun ni korin esin fun wa ni embassy ni ekota aba abdikerimo yi dina olomosake amen olowa ni solu ti wa batoya aba yi dina de do mo warin ti wa ama to dun wa tan bande ngba na to ba ti lodi awa ni warin ti ngba ti sisi awa ti laki na ba ku oje ah ase mo ludi ene ene ja kapo anje na nje kowo jade lo ba ni owo owo egbe o ti fi kan si asile gbogbo en ti o ba ja afani egbe ko wa ju pele ri si ale ihun o ja afani egbe nu o na na bi owo la ilaha illallah ya ti jawab o pe o ti pe baba awa dupe to doro bayi aba yi dinu ni ma wule re nti wa mo egbe ti wa na ti tun ni ijaku jan lawa po da ba ndi po lai do kan na pele afa yi dinu allah eda kun jama baba ni ajo mi tin babo lati le iya ni iya gangan mashallah se gba tin be mo idin ni ki wi la gba ta wa roda won la je gba la ilaha illallah akramakumullah eda kun jama e wa mo ti wa rin ni mi pela won ni fuji na olohun o je nfarako awon ajo ko yi alhamdulillah mo fage ni ribele siga alhamdulillah oti ogogoro star gbogbo ti je ran oti ko denu mi ri walillahi alhamd awon ni yi ni si mo mo kun àwọn tó bá sì jẹjọ ọmọ gbọdọ wọn ni mo lójú èmi tọwọ bọ ní ọkọ yẹn pé rárá o táfà méjìkú ẹ tó bá wọn. akramakumullah nígbà náà à ń fò ní kọtàn ni o. à ń fò ní kọtàn ni baba. ẹ wo lónìí àwọn òkú èmi náà kú àjọ gba ara wa dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run lónìí. àwa ń pìtàn rè lójú ara wa. kí lè fàyè yìí kọ́ nùtàn báyìí. kí lè bẹ́ẹ̀ fàyè tí ń kọ́ nùtàn tẹ bẹrẹ pẹlu dáadáa tẹ wa bẹ sọ dáadáa. tọlọ ni ọsẹ o. tọlọ ni ọsẹ lérí ikó wa. ẹgbẹ́ ẹ̀ mọ́ ọ̀kan náà ni kò pín méjì. ọ̀kan náà ni bàbá. ìdáyédè bẹ́ẹ̀ ni. gẹ́gẹ́ bá a ti mọ̀ èso sá wọnú yín nù. èyí tí ò tiẹ̀ yẹ kí eléyìí ó mú lọ́wọ́ kó bínú bẹ́ẹ̀. èwo nu rí ẹ̀ ọlẹ́gbọ́n ǹdẹ́ dúró. ǹdẹ́ kábọ̀ wí ǹdẹ́ kábọ̀ wí. Injọ wọn dìgbò ẹlẹsìn yìí tán lọ dì tí bàbá yìí fi wọlé bó ń sòkú ìyá rẹ lọwọ. ẹ bá ń sòkú màmá lọwọ ńjọ náà lọhùn ni ọgbà gbé ni. ó lè fòkú ìyá rẹ lẹbọ lọ dìgbò ni. àbí o jẹ rojú gbòǹgbà náà ìyá rẹ ló kú. gbogbo nǹkan bá dìgbà náà bàbá wọlé màpọ̀ wọlé dáadáa ẹ tọrọ mọ dáadáa lórí ìyá tó bí o. bẹẹni ìyá rẹ sàdúrà wọn ẹnu kọ wọlé nu ọmọ
gbogbo to ba teyan mo ngba na ko jule fuya to bi o ya ko jule fuya to bi oni bi wa ni ma nse lo ko ni dun ojo kan le se wa si ni ilu kan pe ni iwo nda yin lo jare eh se iwo na ko ni yakumullah iwo si ara sala won ba yin si ami ale se wa si nbe o wa jeje odun leya be ni mo wa gbo na jara koja a wa le koja lu jagun ka ma ya ki jagun ya ya le ki jagun ojo na mo ko ni jara ri be ni aba be won le won nanu aba pa me tin pade jagun tin jade bo wa pade mi n ta pe ma wo le baba la basa nu se wo ma wo le o si mari mo ni na o ni ya o n po ka ku lo bayi ah o ni ku lo ni ah mo ni ya ri o ni ku lo ni o ni ko ta ku le ri wa ya re n po ka ku lo o ma fojo temi koko wo lu yi ma fun jo se wo lu wa ni ya mi ku ya ri o ni ku lo ni mo ya pada ngo wole mo inshallah jo keri ri ya n to ku jo keri ri ya n to ku allahu akbar aba sanu se mo wole o si mari ya o n po ka ku lo mo da ko ni ku lo ni lori temi ko wo lu re lawa ti je ti mo ko wa ni ya re ku ai tan ti o danu alejo yi ti wole alejo yi ti wole o ti fo mari sasun e ti fo ko le bayi ba lejo ba si wole to fo mari sasun o ti fo ko le ani ti o ni pare laile e ti o ni pare o su re ole egbon o so re o si ri bire so si o si ri yan re fiti yan re lo fiti ki lo re to ni gba fọlọ ki lo wa de to ni jule fọlọ o gbọn te ma bele npe oporo gba bele yan re won fe ki ya re o sun dada won fe dada fun onu ara kamura au bebi tariju min alai afwau ya re si sun si ope ni o ti sun sori ope ni ah o ko fi bun je ti ya re sun ni ko fi bun ni manaka ko ma ran ti eyun ma o wa gba fọlọ o gba won to wa tele o leyin o wa dun e wa o imi wa ke ba fe olohun lara mi sai sin fe mi dada o gba fọlọ mo jule mo ja mo o mo fi jale iso yi ni baba enikan yin won le ma be me ro gbere ni abi le won bi yin ma njo won bi yin bakan le to olohun kadara sababi ati al waqtu lagbajo lo maka kadara nu lagbajo lo fun sababi ni basiko ore oba to fi sa ro ni jade won ni ri fi sa se wow ngbe lo malaysia enikan ke da lo mo ri fi sa se ara kamura abe zariju min alai afwa abe lo london won ri visa re se mo ri se mi na yo nda pe lo mo abi abe lo america won ri visa ka ki se mo yo nda pa lo mo abe lo malaysia won se visa won ri visa ti mo ni lo mo ba to dey ba yari e ma lo o ba to dey ba ni alekumullah ni ba to dey oni ewa igba ta nlo ye yi le ni bada pe ti alafin ko ba ti eri tawon ilo lu ibunu e ma lo yi ara kamura o eri tawon ilonu tariju min alai afwa bani wa anta ala ma la yuhibbu mukim o so kini kan bi oku mo ma re to ba gbe mo gbogbo gba laye ya re gboro mo seku lo re insha allah agboro seku agboro tan mi kan ba wo lo re o lo fi po ya re jule foro ki ya o le rorun sun daada abdulrazak wo run ni yo ni baba mo bẹ́ẹ̀ kọ́ ni bẹ́ẹ̀ ni baba ń bẹ ọmọ òní ìyá mọ́ bẹ́ẹ̀ ni ìyá ló wojú baba lọ ẹni ẹni tí ọba wa nìkan mọ kì í fa tọ́ba lè tọ́ bá fẹ́ lè yí jùlẹ̀ fáwọn tó bí mi ha pẹ̀lú ìfẹ́ mọ́ mi ti mọ́ ní mo jùlẹ̀ fún ìyá mi abdulrazak ọ̀pára kò lójú àgbo yìí wàláì má bàbọ̀ gbogbo tó bá wo mbẹ ọkọ jùlẹ tá a bá ń fi olóòótọ ẹwọn kọkàn afa kó fi nǹkan bun ọlọrun lára ya tó bí o. wọ́n fi bun náà. oṣù kẹ́ẹ̀ lónìí ọtọ́dún kan tí mo ti pè ọ́ sí yàrá rí ọ̀rọ̀ bẹ́sọ̀ọ́lẹ̀ àìwárí sẹ́wọ̀n ṣe fún mi wá fún mi lábọ̀ ọlọ́run tó a sì rí ẹ ní gbangba báyìí. ó tù ní gbangba báyìí ọba yìí kò rí ṣe ń jọ́nà bá ti yìn ọ́n tàn náà rè. ara kẹmúra bàbá ti ya wọn bẹ láyé àwọn méjèèjì ń bẹ abájọ tó fi yọ kúrẹ́ rẹ ìmọ̀ sọ mi ké ni ọ bóun bá ń bínú àní bá wí ọmọ nǹkan kan bí n bá ń bínú bó ti dún ọmọ sàgbẹ́ ok bẹ́ẹ̀ ni mọ́ sàgbẹ́ torí wo níyò ní bàbá mọ́ àbúrò ìyá ló tún kúlẹ̀ ọmọ orúkọ finally bẹ́ẹ̀ mo pè é sí kọ̀rọ̀ tí o sẹ́ni kankan yín bẹ́ẹ̀ tí o sẹ́ni kan bẹ́ẹ̀ mọ́ torí mi wà mí tí bá dàrú kọ̀ dà mi tí nǹkan bá dà ní ma wá
mo fe je ni tin mo fe je ni ton e wa se po mo na bi ki leso mi da ah ah a ko laarin yin aya da yin nu ni a da yin nu baba yin so nu te ba gugu ayi ni rojo yin ki lai gugu aye e ma guro ara yin ki ara kamura mo se ko je nte se mi ti lu ke e ma play ke ti le mo e ile ni jeun mo be ni e le gbe wa ta ni e bere binu e ma ta ke ko e wa o ni melo da gbe jade da ni ma ta re won ni bi opa to o ta ko ko we wa emi o ni ye lo wa si olorun lo ko mo wa keyin lo da mo eyin ko le promote wa eh rara eyin promote yen eyin ogba fa te mo e so ti e le gbe were ke promote e to lo ba promote ni afon wa si asuba abi ko ye bayi be e joro ile folo e fi sanu omo kun ni pelu ya to bi Ebi Sanue, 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 Ebi Joko le Joko wa si ba na Joko nche Era ku to e mo wule Era ku to Olohun Niose Olohun Niose o ejule folo bo ti le wo wo to ejule folo asajo da Muhammad sallallahu alaihi wasallam ejoko le ma gbo ba tin so ina oni laysa shadidu laysa shadidu laysa shadidu akramakum al karim mangalaba nasa mangalaba nasa sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam wa innama ash-shadid man galaba nafsahu inda lagadobi sallallahu alayhi wa sallam laysa ash-shadid kisa lagbara o kisa lagbara tan ke tan heli eh o lagba kankan man galaba nasa en to ba le bori awon eyan ko sin jo fa ti o ni bori to ba fe se gberin yo bori won kai to ba fe se awon ti kwara to fe se awon ti federal yo to bori won e so fun e lo le ni ole ni e anabi li salagbara innama shadidu enta mani alagbara mangalaba nafsahu inda lagadab en to ba ka pe mi ara re gba ti bi ba de anabi lo wi be sallallahu alaihi wasallam sini kan nabi ngeu elekeji khairukum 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 afai baba khairukum ani muhammad ube sallallahu alaihi wa khairun nasi man taraka aljawaba wa khairun nasi man taraka aljawaba ayakum allah en to fi lo reju ninu eyan laye en ba fe sile kai o ti lagba to jule folo jule folohun binu ti bi to jule folo jule folohun kilo se gba tin bebe o se bayi o se bayi o se bayi o se bayi eyun na to buhari o di president padan won be ni ngo wa ni president ko ton gba lore o ti pa ti pa won gba lowe lagidi pelu jagban won gba lero o pada wa ri pele egbon olodun ba siri re o ba siri re fa mo ba be njoko tan ba gba lowe ni gbe se kilo se folohun kilo fe se o mu si ni o gba iwari so pe gba ton soku ya re ni won digbo allah o sembe o sembe o to ni grace lodo olohun inshallah allah o to olope baba iwa nbe ni ko ni ribaun baba iwa nbe ni ko ni ribaun o to fun olope o to o to ni awa yari ngba ti gbe e si in suku ya mi lo le wa digbo ah nigba o se fo ku ya le o le digbo na dari o gba folo ni o gba folo ni o so le kolon o ke ya si wa khairun nas man taraka al jawaba ayakum allah e to fun lori ni ye laye ni o ba fe si le baba all right أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين ربي زدني علما ما أصابك من حسنة فمن الله وما أصابك من سيئة فمن نفسك وأرسلناك للناس رسولا وكفى بالله شهيدا أي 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 أي
Upman. Upman. Ọtí, olè bàlá fẹ́ràn rẹ̀ jẹ́.
awon afa lori bi da mo gbelegba ah mo bi won ri mo afa baba olorin olorin fuji ni lorin ati liri ori tagi lorin abi ko le se bayi olorun o tu won le pada be ti mi nanu olorun o tu yin le pada amen amen ira ka sa bi fun to olorun amen kila won paso ko leko kini won ko leko ta de won ti mi lo lia oh kila sa ido sugba ngo kini won ko ajo ta de won ti mi lo lia abi e mo ri ko ju won lona awon tu kanu yin le awon le yin to be ni oh eh won se ko wole abi Area, antenna, what's it called? I don't know. Go around that. One go away. 21. 21. I'm going to go to the house. La ilaha illallah. Wallahi, I'm going to go to the house. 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 Ele gbọ́ àwọn ọjọ́ bẹ̀rẹ̀ sí wọ aṣọ kásọ ní bẹ́ẹ̀tì bọ́ sí ẹ̀rù ẹ̀mí gbérí kò sí gbérí kò sí gbérí kò gbé ọ̀gá bẹ̀rẹ̀ ìyá fi lèyí lọ sáájú ìkú ó lẹ́yìn ẹ̀tọ́ tó mọ̀ wọ́n lórí padà. Kàní lè fún ọmọ ọlọ́mọ kó ní nǹkan ṣe láyé ọgbà kọ̀rọ̀. Èyí ló lè sìn kí náà tó lọ yẹn. Bàbá tọ́ yín bọ̀ lè tẹ́ bá lẹ̀ ní gbọ́. Látàrí o látàrí yìí o. Bẹ́ẹ̀ ti ń yé tàwọn àbá á yin ti yín náà. O ṣe lo agbádùn ẹ. O ṣe wọ́n fún yẹn yẹn. A lè pa ayé bí. O ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. A ké wáyà rẹ̀ kúrò. Àwọn bàbá yìí wá ń ṣe wàhálà púpọ̀ tó yẹn náà. Dàgàbá ìjẹ́ kí tìmí ó di. Ẹ bẹ́ẹ̀ kọ́ kárin kárin àwọn olórí ẹ̀sìn kárin ẹ fẹ́ máa tẹ̀ wọ́n lọ́tẹ̀ aróyìn débi hin o. ẹ dákun ẹ sì sọkan ẹ fi orí tẹ ra yín kọlọ lọ ẹ bára yín sí. ẹni ọ̀rọ̀ bá dùn ẹ̀rọ lọ. ẹ sọ fún yàrá yín yàrá yàrá lọ yàrá yàrá bàtúmọ̀ sẹ́yìn dá. gbogbo tí ma sẹ̀rẹ̀ láàrin mọ̀ gbẹ́sẹ̀ lé. agbẹ́sẹ̀ lé. akíkà gbogbo tí ma sẹ̀rẹ̀ mọ̀ gbẹ́sẹ̀ lé. kọ́mọ́ndà tí ma sẹ̀rẹ̀ mọ̀ gbẹ́sẹ̀ lé. èmi kọ́ ni ẹsẹ̀ tí n gbélé alukura ni gbélé wa an tẹ tun ṣe hírun ọba o haba muhalo filiki ya ṣe bá bí. wọ́n yìí sáà kúnta tọ̀hí bulukulu da fi haya ti dọ́kẹ́lẹ̀ tàdala. wọ́n yìí sáà kúnta tọ̀hí bulukulu da fi haya ti tẹ ma fẹ ma bẹrẹ gbére. tẹ ma fẹ ma bẹrẹ gbére tẹ ma tán. tẹ ma tẹlẹ yẹ aba yi fa tẹni bɛ akimika laka yi yoo jẹyin logun. ɛjẹ laka yi yoo jẹyin logun. laka yi yoo ba yi sɔrɔ laka yi yoo ba yi sɔrɔ. a yi fɔ kankan wa k'an ma kura wa. a b'o la sɛ bɛ se. kɔsɔnna yɛ. aa kɔlɔn ma y'a kan dɛ. kɔlɔn ko ma gbira ka gbira wale o. a ma bi wala yi o. kiran biro ala yi si. ẹ bɔ sɔgɔ bɛ gbera yi la. awọn tala wa n'a ba la fa. kilokɔlɔn. kɔlɔn si kusada gbogbo. àbá dà yín kẹ́yìn náà dàgbà. àbá yìí ipò tá a bára ńlẹ̀ ìkọ̀ àgbẹ̀rẹ̀ bàjẹ́ bọ́lá dàbí ìtìjàgbà. bẹ́ẹ̀ni ọlọ́wọ́ jẹ́yìn náà dàgbà. ami bẹ́ẹ̀ bá lọ́rọ́ ẹ ló bọ́ fi tì. ami bàbá ṣe àmà lọ́ntì ọdún kan ni bí ìgbà yóò tó lè tó. ẹ dákun tẹ̀wọ́n tó lọ́lọ́ látara bẹ́ẹ̀. na'am ẹyin olórí ẹsẹ ẹdákun wọ́n ti fún ta wọ́n kàkà nìyí lọ́fẹ́ ọ̀fẹ́ lòun ọ̀fẹ́ àlàáfíà ọ̀fẹ́ olùrí ọ̀fẹ́ àgbéga ọ̀fẹ́ kọ̀mọ́ bẹ̀rẹ̀ lẹ́yìn ọ̀fẹ́ yìí ọ̀fẹ́ ànàṣẹ́ ọ̀fẹ́ yìí bàbá fà tẹ́ni bèbè nìkan ẹ̀sìn ní ọjọ́ pàtàkì lọ́dún ní mẹ́sìn rẹ lọ́dún ní mẹ́sìn rẹ dáadáa ẹ̀sìn ní kírun kánì olórí ẹ̀sìn ní kírun kilote. ẹ kúndé àbúkúmu. ẹ bara yín tẹ àti kíni. kí n bí kíni kilote. ẹ gbara yín lóbìnrin. ilé ń bá kájà. tóbi náà bá fi sara yín kọ gbẹ́sẹ̀ ní báyìí. agbẹ́sẹ̀ ni alukura ni lápẹ́. kọ́mọ́dà ẹsẹ̀ tí mo gbé ní ìlúkọ̀ wọn ẹsẹ̀ wọn. àwa kọ́ ọba. alukura ni lónìí ẹsẹ̀ tá a gbélé o. ẹ̀dá bọ́wá tẹ̀sẹ̀ kura ni sí kù lára. ẹsìn kárí. kò sí tí wọ́n gbóhùn náà wọ́n fi gbé ọmọ ojú wọn bọ̀ kó lára rẹ̀ yóò bí tán lé wọn. ọ̀tàn nù. ìfẹ́ ní àmọ́ ẹgbẹ́ ìjọba àwọn ẹgbẹ́ ìjọba. àwọn ọ̀bẹ bẹ̀rẹ̀ ẹjọ́ kílọ́kàn wà bẹ̀rẹ̀ ẹjọ́ àwa sá dájọ́. ọlọ́tí ní ẹgbẹ́ ìjọba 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 ìjọba. àwọn ọ̀bẹ ni ọjà rẹ àwọn ẹni ọjà bíi ẹ sàṣẹ náà ìjọba ti a. tupẹ ọfẹ ọkọ ọlọdún ọsẹ. ọlọdún ọsẹ. bàbá ọgà máa
I don't know. My Oga does enter. All right. Passing in the air. The answer to zero. Oya, tell me what's wrong.
Oh,
yorun igitere yebo osumare yorun Sannu Sheu yi e wa o iku ogbodo pa fun wa igitere yebo osumare yorun alala ke yawo adi tode tantana mala Sannu Sheu le ko ni lai lai Sannu Sheu yi e wa o iku ogbodo pa fun wa baba igitere yebo Osumare yorun mo fasiru yiye wa o iku ogbodo pa fun wa igida yebo awon lanu ba mi jazakumu lawo ayo osumare yorun chawa zonke Sannu Sheu yiye wa o epa ati won te oga ati won te oya olohun mo je mo si o si na oni mayi oloruko emi to ya ya ayo ya koyo ola olohun mo je mo si o si na oni mayi wa loruko re meje jiya ayo ya koyo mo Sannu Sheu na nu oko gbogbo yo Thank you for your permission. Show me
oleleyi alubarika owo lo je ba koko fi sinu tira ki to mu dele o le fun yin pada o ko ti to mu fun mi yi e na fi sinu eh Sannu Sheu ni be na lori tori baba ataju lo se arabe oyin kale ayin de te mo yoso egbe ma e mo da ku aduro ti ti arabe awa la nse be e ba won na pe kana soke oni ba je arabe e gbona nibi ki bi mo fowo gba pe po mo yin lori nibi ilu lori jeri ali mi go ilu to jina sina ni wa ni jana ni lewa akorin lorin se bi afani eh obirin lorin ali matu ni gogo aro ilu sulu kana ni le mi ti wa eh se wa ni mi baba wa o ka ra la ja bi sa ri o papa eria alaga gogo alaga le o se tun dari tantala I try and honor this, you look up, yeah, no one down. Okay, Kale, I'm on a go. Okay, Kale, I'm a sinner, do. Ijo, you don't know. Ijo, wani, alaji, aide. Bonkoni, you don't know. Sinu, lewa, you don't know, la, omori. Banu, jaoni, sele, o. Tata, lai, banu, jaoni, sele. Sifogo, owa. Banu jaoni sele e je mu wa le ko mo pariwo wani adun jo bi mi ejire o ejire mama tayo omo Fatima ta ni Sayyida be lalade owo na o arasi ola ri ko di mi lo jagboro Yo ni koko ara moni jani tantala ara moni jani taju paso oun na wa gba jazz olu jazz lo ojo yen ko to ni poko fuji o ajiya yi